Good afternoon. This is the news at 1 on Dominion Television. I'm Ronke Giwa on Nofua. First, the headlines. Federal government compiles list of retirees to lose property. On the foreign scene, Congo and Rwanda to sign accord in United States on peace pathway. United States to offer Saudi Arabia $100 billion weapons deal as Trump visit planned. And in sports. And Slot's debut season at Liverpool among best seen in Premier League with Reds on brink of title. Now the news in detail. The federal government Staff Housing Loans Board has commenced the compilation of names of retired civil servants who defaulted on the repayment of housing loans obtained during their time in service. This was disclosed in a statement issued in Abuja by the board's Head of Information and Public Relations, Ngozi Ubechina, who stated that the initiative aims to recover mortgaged properties from retirees who failed to meet their loan obligations. According to the Executive Secretary of the board, Salamato Ahmed, the decision followed a recent circular issued by the Permanent Secretary, Career Management Office, in the Office of the Head of the Civil Service of the Federation, Mrs. Patience Oyekunle. The Federal High Court in Abuja has ordered the Economic and Financial Crimes Commission to arrest, detain and prosecute 6 individuals alleged to be behind the crypto bridge exchange fraud. Judge at Federal High Court of Nigeria, Justice Emeka Nwite, issued the order after EFCC counsel Fadila Yusuf moved an ex parte motion to that effect. The suspects are Adefowora Olanipekun, Adefowora Oluwanishola, Emmanuel Uko, Sheyi Oloyede, Awesuo Atorodo, and Chukwebuka Ehirim. Now, the World Bank has projected that poverty in Nigeria will increase by 3.6% points between 2022 and 2027, despite some recent signs of economic growth. This projection was detailed in the latest Africa Pulse report released during the ongoing spring meetings of the International Monetary Fund and World Bank in Washington, D.C. According to the World Bank, Nigeria falls into a group of resource-rich, fragile countries in sub-Saharan Africa that are projected to see a rise in poverty, the only group in the region facing such a trend. The report noted that sub-Saharan Africa continues to bear the highest rate of extreme poverty globally, with Nigeria among the 4 countries accounting for half of the region's estimated 560 million extreme poor in 2024. Now, on the foreign scene, Congo and Rwanda have made plans to sign an agreement in Washington to promote peace and economic development, part of a diplomatic push to end violence after an advance by Rwandan-backed rebels in eastern Congo. The agreement raises hopes that the latest cycle of violence in a decades-long conflict rooted in the Rwandan genocide might ease, with both countries hoping to attract significant U.S. investments in minerals. The 2 countries' foreign ministers are expected to sign at a ceremony with U.S. Secretary of State Marco Rubio. Now, the United States is poised to offer Saudi Arabia an arms package worth more than $100 billion, citing 6 sources familiar with the matter. The deal is reportedly in the works in advance of a planned trip by U.S. President Donald Trump to Saudi Arabia, Qatar, and the United Arab Emirates next month. According to reports, the contractor could see Riyadh supplied with a range of weapons, including C-130 transport aircraft, missiles, and radar systems. Now, Yemen's Houthi armed group has shot down 7 U.S. Reaper drones worth more than $200 million in recent weeks, marking the most significant material loss yet in Washington's campaign against the fighters. According to defense officials, the drones were destroyed between March 31st and April 22nd as the Houthis step up efforts to target United States aircraft operating over Yemen. 3 of the drones were lost in the past week alone, suggesting an improvement in the Houthis' ability to strike high-altitude U.S. aircraft. And talking sports, Gary Neville has hailed an debut season at Liverpool as one of the best coaching performances seen in Premier League history
with the Dutchman on the verge of lifting the title at the first time of asking. Liverpool were third favourites to win the division at the start of the season, behind last season's two top of Manchester City and Arsenal at ad odds. But following a staggering run of 26 unbeaten games and only 2 defeats all season, the Reds are now a point away from being crowned Premier League champions and will secure their second title with a draw against Tottenham this Sunday. You can visit our website on www.dominion.org.ng to listen to us live and interact with us. You can also follow us across our social media platforms on Facebook, Instagram, TikTok, YouTube and LinkedIn at Dominion Broadcast and on X at Dominion Cast. That ends the news at 1 a.m. I'm Runke Giwa Onofuwa. Ẹ káàsán akínyẹn kú dédé àsìkò yìí, ìròyìn ló ń dé sí ojúwòrán yín láti iléeṣẹ́ móhùnmáwòrán ti Dominion Television. Ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ ṣe àkójọpọ̀ orúkọ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tí wọ́n pàdánù dúkìá wọn. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ilẹ̀ Congo àti Rwanda ti kọwọ́bọ̀ ìwé àdéhùn pẹ̀lú ilẹ̀ Amẹ́ríkà lójúnà àti fẹsẹ̀ àlàáfíà múlẹ̀. Ilẹ̀ Amẹ́ríkà ti ṣetán láti fún ilẹ̀ Saudi Arabia ní àwọn nǹkan jagun eléyìí tí owó rẹ̀ tó tó $100 bílíọ̀nù gẹ́gẹ́ bí àdéhùn tí ó ń bẹ láàrin wọn pẹ̀lú bí Trump ṣe ń palẹ̀mọ́ láti ṣe àbẹ̀wò sí wọn. Nínú ìròyìn eré ìdárayá, Arne Slot ti farahàn fún ìgbà àkọ́kọ́ nínú ìdíje ti líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì fún ikọ̀ ti Liverpool. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́, Olúbùnmi Ọ̀kẹ́ ló mú wá sí ojúwòrán yín. Ìjọba àpapọ̀ ni ó ti gbé ìgbìmọ̀ kalẹ̀ tó ń rí sọ́rọ̀ ilé gbígbé fáwọn òṣìṣẹ́ tó jẹ́ òṣìṣẹ́ ìjọba àpapọ̀, léyìí tí ìgbìmọ̀ ọ̀hún sì ti bẹ̀rẹ̀ ṣíṣe àkójọpọ̀ orúkọ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì eléyìí tí wọ́n kọ̀ láti san owó tí wọ́n yá wọn fún ilé gbígbé lásìkò tí wọ́n fi wà lẹ́nu iṣẹ́ ọba.
èyí ni wọ́n sọ lójú ẹ̀ nínú àtẹ̀jáde tó jáde nílùú Àbújá látọ̀dọ̀ ẹni tó jẹ́ olórí ìròyìn tó kan ará ìlú fún ìgbìmọ̀ ọ̀hún Ngozi Obichina eléyìí tó sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí ó ní láti rí gbogbo àwọn dúkìá ọ̀hún padà látọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tó ti kùnà láti san àti láti ṣe ojúṣe wọn nípa owó tí wọ́n yá padà. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún ìgbìmọ̀ ọ̀hún Salamatu Ahmed bó ti ṣe sọ, ó ní ìpinnu yìí ló wáyé lẹ́nu lọ́lọ́ yìí èyí tí wọ́n ti fi lẹ́tà síta látọ̀dọ̀ ẹni tó jẹ́ akọ̀wé àgbà tó ń ṣàkóso ọ́fíìsì ọ̀hún ní ọ́fíìsì èyí tó ní ṣe pẹ̀lú olórí àwọn òṣìṣẹ́ ọba nílẹ̀ yìí arábìnrin Patience Oyèkúnlé. Ilé-ẹjọ́ gíga àpapọ̀ tó jẹ́ ti ìjọba nílùú Àbújá ló ti pa á láṣẹ fún àjọ EFCC láti fi kélé òfin gbé kí wọ́n sì dá wọn dúró àti láti fi ojú wọn ba ilé-ẹjọ́ àwọn èèyàn 6 eléyìí tí wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n ń bẹ lẹ́yìn ti ètò ìdókòwò ti CBES ìjọba nínú ọ̀rọ̀ adájọ́ ní ilé-ẹjọ́ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí adájọ́ Emeka Nwite sọ di mímọ̀ léyìí tó fi àṣẹ lẹ́yìn tí àwọn ìgbìmọ̀ àjọ EFCC Fadila Yusuf tí wọ́n ti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Àwọn afurasí ọ̀hún ni Adéfowórà Ọlánìpẹ̀kun, Adéfowórà Olúwaníṣọlá, Emmanuel Uko, Ṣèyí Olóyèdé, Avroso Otorudo àti Chukwuebuka Ehirim. Báńkì Àgbáyé ló ti wo sàkún wípé ìṣẹ́ àti òṣì lórílẹ̀‐èdè Nàìjíríà ni yóò gbẹnu sókè pẹ̀lú ìdá 3.6 láàrin ọdún 2022 àti ọdún 2027 pẹ̀lú gbogbo àyípadà tó ń fojú léde lẹ́nu lọ́lọ́ yìí nípa ìdàgbàsókè ètò ọrọ̀ ajé. Àfojúsùn yìí ni wọ́n fi síta lẹ́kùnrẹ́rẹ́ ní láti ọ̀dọ̀ ìwádìí tó ń ti ọ̀dọ̀ Africa Post jáde níbi tí wọ́n ti yọ̀ǹda rẹ̀ nínú ìpàdé tó ń lọ lọ́wọ́ pẹ̀lú àjọ ayánilówó lágbàáyé IMF àti Báńkì Àgbáyé nínú ìpàdé tó wáyé ní Washington DC. Gẹ́gẹ́ bí Báńkì Àgbáyé ṣe sọ, wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà ń bẹ lábẹ́ àwọn igun eléyìí tí wọ́n ní ọrọ̀ púpọ̀ àmọ́ àwọn orílẹ̀-èdè tó jẹ́ wípé wọ́n jẹ́ àwọn orílẹ̀-èdè tó kù díẹ̀ káàtó lẹ́ka ti ètò ọrọ̀ ajé ní apá àríwá ti bá ìṣọwọ́ bọ́ sínú ìṣẹ́ àti òṣì léyìí tí ìròyìn sì ti sọ di mímọ̀ gẹ́gẹ́ bí àjọ tó ń yáni lówó lágbàáyé àti Báńkì Àgbáyé ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn tí wọ́n gbé síta. Wọ́n ní nínú àwọn tó jẹ́ wípé ìṣẹ́ àti òṣì tó ń bá fínra jùlọ lágbàáyé ẹkùn Sahara nílẹ̀ adúláwọ̀ àwọn ló ń bẹ lókè téńté jùlọ pẹ̀lú òṣì àti ìṣẹ́ láwùjọ àgbáyé. Orílẹ̀-èdè Nàìjíríà wà láwọn orílẹ̀-èdè 4 mìíràn eléyìí tí wọ́n sọ di mímọ̀ wípé ìdajì nínú àwọn ẹkùn rẹ̀ eléyìí tí wọ́n ní àpapọ̀ mílíọ̀nù ẹgbẹ̀rún 5 àti 160 àwọn èèyàn ni wọ́n ti wà nínú ìṣẹ́ àti òṣì láti ọdún 2024. Nínú ìròyìn tó ti ilẹ̀ òkèrè jáde, ilẹ̀ Congo àti Rwanda ni wọ́n ti pìyàmọ̀ báyìí láti buwọ́lu ìwé àdéhùn ní Washington láti ṣe ìgbélárugẹ àlàáfíà àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé gẹ́gẹ́ bí ara ọ̀nà láti fi òpin sí fàákàjà eléyìí tó ti gbèrú sí láti ọ̀dọ̀ àwọn ikọ̀ ọlọ́tẹ̀ ti Rwanda ní ìlà oòrùn Congo. Àdéhùn yìí òun náà ni ó ń fi ìrètí hàn wípé ọ̀kan-ò-jọ̀kan ìwà jàgídíjàgan eléyìí tó ti wà láti ọjọ́ pípẹ́ èyí tó wà ní ilẹ̀ Rwanda tó sì ń dẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ légbodò ní ẹ̀dínkù yóò dé bá pẹ̀lú àwọn orílẹ̀-èdè méjèèjì tí ìrètí wà wípé wọ́n kọ́wọ́ bọ ìwé àdéhùn tó ṣe gbòógì pẹ̀lú ẹ̀ka ìdókòwò ní ilẹ̀ Amẹ́ríkà. Àwọn orílẹ̀-èdè méjèèjì yìí ni àwọn alákòóso wọn torí sọ̀rọ̀ ilẹ̀ òkèrè ní ìrètí wà wípé wọ́n bọ̀wọ́ lu ìwé àdéhùn yìí láti pẹ̀tù sáwọ̀ níbi ayẹyẹ tí wọ́n ṣe pẹ̀lú akọ̀wé ilẹ̀ Amẹ́ríkà ẹ̀yìn Marco Rubio. Ilẹ̀ Amẹ́ríkà ni ìròyìn ti fi léde wípé wọ́n ti ṣetán báyìí láti gbé àwọn nǹkan jagun fún ilẹ̀ Saudi Arabia eléyìí tí owó rẹ̀ tó ń lọ bí $100 bílíọ̀nù léyìí tó sì ti ń mẹ́nuba àwọn orísun 6 ọ̀tọ̀ọ̀tọ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ náà. Àdéhùn yìí ni ìròyìn sọ di mímọ̀ wípé ó ń bẹ
pẹ̀lú iṣẹ́ sọ́wọ́ wájú nínú èròǹgbà ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump láti ṣe àbẹ̀wò sí Saudi Arabia ní Qatar àti ní ilẹ̀ United Arab Emirates ní oṣù tó ń bọ̀. Gẹ́gẹ́ bí ìròyìn, àwọn kọngílá òun ni wọ́n rí pẹ̀lú Riyadh pẹ̀lú ìpèsè ọ̀kan-ò-jọ̀kan àwọn nǹkan jagun nínú eléyìí tí wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn nǹkan jagun ayára afẹ́fẹ́ ti òfurufú àti àwọn nǹkan ìbúgbàmù àti oríṣiríṣi ni wọ́n ti wà níkàlẹ̀. Inú ìròyìn eléyìí tí ó ní ṣe pẹ̀lú ẹ̀rọ ayára afẹ́fẹ́, àwọn ikọ̀ eléyìí tó di ìhámọ́ra ní Yemen òun náà ni wọ́n ti pagidínà àwọn ẹ̀rọ ojú òfurufú eléyìí tó jẹ́ ti ilẹ̀ Amẹ́ríkà èyí tí wọ́n sọ di mímọ̀ wípé owó rẹ̀ ó tó $200 mílíọ̀nù ní kòpẹ́kòpẹ́ yìí nínú àwọn ọ̀sẹ̀ tá a lò tán, léyìí tó sì ń tọ́ka sí ọ̀kan gbòógì àwọn irinṣẹ́ tí wọ́n pàdánù, bí ó tilẹ̀ jẹ́ wípé Washington òun náà ni wọ́n ti ń ṣe ìtanijí àti ìwọ́de tako àwọn tí wọ́n ń jà. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀ lẹ́dọ̀ ẹni tó ń ti iléeṣẹ́ elétò ààbò jáde, wọ́n sọ di mímọ̀ pé àwọn ẹ̀rọ orí ojú afẹ́fẹ́ yìí òun náà ni wọ́n bàjẹ́ láàrin ọjọ́ 21 oṣù kẹta àti ọjọ́ 22 oṣù kẹrin gẹ́gẹ́ bí ìgbésẹ̀ àti akitiyan eléyìí tí wọ́n fi fò sàkún ilẹ̀ Amẹ́ríkà àwọn ọkọ̀ òfurufú eléyìí tí wọ́n lò láti fi ṣẹ́ lórí ilẹ̀ Yemen, gẹ́gẹ́ bí àwọn ẹ̀rọ ojú òfurufú mẹ́ta ọ̀hún ni wọ́n pàdánù ní ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, léyìí tó sì ń tọ́ka sí ìmúgbòòrò ní ojúṣe àti ti ilẹ̀ ti Houthis eléyìí tí wọ́n fi láǹfààní láti kọlu àwọn ọkọ̀ jagun tilẹ̀ Amẹ́ríkà. Nínú ìròyìn eré ìdárayá, Gary Neville ni ìròyìn ti sọ di mímọ̀ wípé ó ti lu ìfarahàn Arne Slot lọ́gọ ẹnu, ẹni tó farahàn fún ìgbà àkọ́kọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, gẹ́gẹ́ bí ó ti sọ di mímọ̀ wípé ó fakọyọ lásìkò tí wọ́n rí nígbà tó ń kópa nínú ìdíje ti Premier League tilẹ̀ Gẹ̀ẹ́sì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ó ti wà ní bèbè eléyìí tí ó ti gba àmì ẹ̀yẹ fún ìgbà àkọ́kọ́. Ikọ̀ Liverpool òun náà ni wọ́n wà ní ìpele kẹta báyìí láti kógojá nínú ìdíje látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ti sáà wọn, léyìí tí ìròyìn sì ti sọ di mímọ̀ wípé láàrin sáà yìí àwọn méjì tó ń lé téńté òun náà ni tikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti Arsenal ní odds on. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù yìí ló ti kópa tó sì ti ṣe dáadáa, gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún ti ṣe wà ní ilé yìí tí wọ́n ti gba ẹ̀mí ẹ̀yẹ nínú ìdíje ti líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì tí wọ́n sì wá ìpele wọn kejì pẹ̀lú wíwàákò pẹ̀lú àwọn ti ikọ̀ Tottenham ní ọjọ́ ìsinmi tó ń bọ̀ yìí. Ẹ lè darapọ̀ mọ́ ojú òpó ìbánidọ́rẹ̀ẹ́ wa ní ìpele www.dominion.org.ng láti gbọ́ wa àti láti máa wò wá. Ẹ lè tẹ̀lé wa láwọn ojú òpó wa gbogbo ní ojú òpó Facebook, Instagram, TikTok, YouTube àti LinkedIn @Dominion Broadcast ní ìpele ti X @DominionCast lẹ́tí lè wò wá.